Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi. Oh, bro.
lórí ìjọba mo kí igbákejì gómìnà wa náà ní ìpínlẹ̀ ọ̀ṣun mi ò ní àǹfààní púpọ̀ láti jókòó pẹ̀lú gbogbo wa níbí yìí ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ìkan rere ìṣojú ẹ̀mí mi èmi nìkan mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹni tó bá ń gbà pé ìkan rere ìṣojú ẹ̀mí ẹ̀ kó bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run gbogbo ọ̀nà tẹ bá lè fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo ń ka ìtàn onímàálùú níbi tí mo jókòó sí nínú ìwé ìfihàn gbogbo bí a ṣe fẹ́ ṣe àṣeyẹ ìní ó níwú púpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé ọlọ́run kà wọ́n yẹ àmú kankan wá sí ayé o àdẹ̀dúnrún kankan lọ ọlọ́run ló kà wọ́n yẹ gbogbo tí ọlọ́run lẹ́kọ́ mẹ́lẹ́ ayé ṣe ilé ayé náà lọ ti pa nínú òfin nínú ọ̀la ọmọpàdọ̀rọ̀ ń dàgbà ọlọ́run olódùmarè òun ló dá wọn ló kà wọ́n yẹ ẹ wò wọ́n bí ọlọ́run olódùmarè ṣe kẹ́ wọn ní ọjọ́ òní wọ́n jáde láti ilé ere owó kọ́ ní gbogbo nǹkan ọ̀rọ̀ kọ́ ní gbogbo nǹkan ṣùgbọ́n ọlọ́run kà wọ́n yẹ àwọn pẹ́lẹ́ ayé ṣe nǹkan rere àní bí ọkọ̀ ọlọ́run ṣe ń jẹ́ ọkọ̀ ọlọ́run èmi abẹ́lé ayé ṣe nǹkan rere o ṣé ìkọ́ mọ́mọ́ abẹ́lé ayé ṣe àlẹ́mì abẹ́lé ayé ṣe nǹkan rere o mo fẹ́ rọ gbogbo wa kí gbogbo wa ká yí bíbí ká ká forí nínú gbogbo wa ti bí kò bá tẹ̀ ju ìṣẹ́jú kan tí mo lò bí yíyẹ ló ń yẹyẹlé nílẹ̀ tó máa ń dẹ àdàbù lọ́rùn ó máa máa dẹ̀yìn lọ́rùn ni o ara ò ní ní tẹ̀mítẹ̀mí o ara ò ní ní tarátara o ara ò ní ní ti ojúlùmọ̀ tó ojúlùmọ̀ o gbogbo àwọn òṣìṣẹ́ yìí tó máa máa ṣiṣẹ́ bí lọ́lá ọlọ́run olódùmarè lọ́lá gbogbo rí ẹni tó wà níkàlẹ̀ lọ́lá àpèrè oòdùà àtẹ̀wọ̀n ọ̀rọ̀ onílẹ̀ ìgbẹ́jí àmùjí kùtù rẹ̀ àwọ̀ eré dáko ó bá lọ́jà ó dáná ó bóòrùn dà ó bóòrùn gbàgbára fẹ́rí lójú omi ẹni tó ń jẹ tó kún fún ní jẹ oòdùà bàbá ńlá wa níbi dùn púpọ̀ lénìí lọ́lá oòdùà lọ́lá ìtẹ́ oòdùà gbogbo kọjá dáwọ́ lè ṣe láyé àmà yọrí sí rí o ọmọ aráyá máa fẹ́ mi yọrí sí rí o torí ọmọdún lórúkọ bá ń pè yọ gbogbo omi tẹ̀ ń lọ àríwá ayé ọmọ aráyá fẹ́ mi yọrí sí gúúsù ayé ọmọ aráyá fẹ́ mi yọrí sí ní ìlà oòrùn ayé ọmọ aráyá fẹ́ mi yọrí sí ní ìwọ oòrùn ayé ọmọ aráyá fẹ́ mi yọrí sí ní àgbo ayé ọmọ aráyá fẹ́ mi yọrí sí iṣẹ́ yìí kò ní bí ìṣẹ́ mọ́ lọ́wọ́ àìrí ìjàmbá mi o àìrí ìjà iná mi àìrí làásìgbò mi o gbogbo ta máa máa ṣe ń bí bí wọn owó ọ̀rọ̀ ló máa máa bá dé o ara òní ni wá o ẹ̀ní ṣiṣẹ́ o ẹ̀ní ṣiṣẹ́ ẹ̀ní ṣìwé ẹ̀ní ṣẹ̀dẹ̀ bí mo lọ fi àṣẹ oòdùà gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí mo rí gbà tí mo wà lórí àpèrè oòdùà ń ṣe àdúrà fún yín gbogbo tí mo wí lè ní àràárọ̀ mọ́ o oòdùà náà ló ní àdúrà òun náà ló jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run olódùmarè ló sọ pé àbálà ń fi èdè kápẹ́lá òjìrè pé ní oòdùà àdúrà ni orí ìtẹ́ àdúrà tí mo jókòó lé gbogbo àdúrà tá a ṣe ń bí amòyìn o owó rere ẹ máa pọ́n bí o ẹ ní owó ìbànújẹ́ ẹ ní owó wàhálà ẹ ní owó làásìgbò ẹ ní owó ìbínú ẹ ní owó burúkú bí nǹkan rere ẹ máa ké ṣe bí ọlọ́run ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi o gbogbo tí mo wí bí àràárọ̀ kan fún yín o ẹ ó máa lọ ẹ ó máa bọ̀ ọ́ o gbogbo iléeṣẹ́ yín á fọ̀ máa kú sí o ọ̀nà máa là fún yín o ọ̀nà ń dí mọ́jọ́ ọ̀nà ń dí mọ́lọ́kọ́ ó ti rí bẹ́ẹ̀ o ó ti ṣe bẹ́ẹ̀ o tó ó máa lẹ̀ ó dàṣẹ́ ẹ bá mi sọ pé ó ti rí ṣe ọ̀nà ń dí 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 ṣe ọ̀nà ń
Bàbá mi kìí dẹ́jú tì í, owó tó lọ́ pa níbi ìtẹ̀mí lọ́wọ́. Bíge rèé, bàbá mi. Ọba Adéyẹ Yòókù wù sí ẹyin ni mọ̀ bá wí, ọ̀dọ́dọ́ ọba tí sọ ìlú dẹ̀rọ̀. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Oswobi.